natara ku yo lala mo ba won ki ojo pa mi o ka yo lala be mo ba won ki la ro ngbe kun to ba won doke odo la isawo asa nke ko we nke asa o si mo pe ko we o po nje o ko we e tun de la koko yeye abe ku be leda mo ki ga ki le yo ba nbi ti won gbe ti so ilu abinibi ti an ka aro ojire enle mo ki yo gbogbo bi ki bi to wo je eto yi ba nde ati bi ki bi te ba ti nla nfani lati ma gbo mi layan samulo ko temi akibola si ni baba to bi mi lomo baba wa ki won le yoruba tan pa pa julo mo wa ki won loyo alaafin ojo pa sekere omo tatiba ilu oba oba lamidi oba ti gbadọ bale oba baba mu bo tan ka bo lati waju awon ba ti nje loyo alaafin to po biba awon ba ti nje to joba to lade to si nileke oye to se pe baba nka oko won awon eyan mo ni gba wole le je amo baba wa nsoro ba to je ni oyo alaafin eh to lo le laadota odun lori alefa awon baba la re oba ohun oba lamidi atoda adeyemi eleketa hey gbogbo eyan lo wa riri mu pata tori wipe ko seni na to le lanu e koko so afigba ti gbogbo kini oni social media pata to para papo baba si nwo ba ti won pe lo ba lamidi Adeyemi eleketa atada omo ku ti ku le pa omo arun tarun le gbede omo foto fo le se idi to je moriki won ni pe bi won se ki baba ohun ngba baba nbe loke ipenu oko wo ikan keko ha bi ko wo yi ba ha ni ani le mo won nta won yi oba lamidi Adeyemi atada hey odagbere faye o oja wa a lo dara papo ma won baba baba la re mi salu orun oba lamidi adeyemi atoda eleketa o ti lopo re bo ti pe ti pe ilopo re bo ti lopo re bo ni gbogbo oyo atagbegbe re ateyin kule ati waju ile ati he ati hu ati hu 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 eh gbogbo awon ti nbebe pata ni won mo poba lo ba lamidi adeyemi atoda baba si nwo nu ta awon ojise olorun oba tolorun oba miran oba kan be to se wipe awon muslimi a mo pe ni sulaiman awon kristiani a mo pe loba solomonu eh ba la ba se latada yi se lo gbe si aye re debi pe bi ba nkoja lo leyin kule loyo alaafin bi ba nkoja lo laarin ilu bi ba nkoja lo ladugo bo ba ti wa nu moto atomode atagbalagba atokunrin atobirin gbogbo eyan pata ni won ma se dansa ki ti won ma se ka yes yo amon gba to se polo won ba mi na lolohun ta la wa fi wolohun ohun atanda mimi igbeyin oba lamidi adeyemi alaafin oyo baba skimbe oko ya lekoto baba meta o mimi igbeyin o mi kanle oba lamidi atanda adeyemi eleketa omo gbole oba lowo lodu ni loyo alaafin ojo pa sekere omo tatiba won bi oba lamidi adeyemi eleketa alaafin oyo October 15, 1938 hey lamidi atada yo omo oba ni omo oba deniran adeyemi elekeji on lo gangan fun rara re to to di pe o wa gori apere awon baba nla re November 18, 1970 ni won de laje lẹyìn tó bá gbádé gẹṣẹ ládìgbòlù kíní ja wàhálẹ ọba lamidi atanda adeyemi eleketa ọwọ mímí ìgbẹyìn ní 22 April 2022 nínú oṣù lámúlánà tí gbogbo àwọn mùsùlùmí ń gbà àwẹ lọwọ bàbá wa ń pariwo gbogbo ẹni tó jẹ alága pátá fún gbogbo àwọn lọbalọba tó jórí adé ìpínlẹ ọyọ lamidi atanda adeyemi eleketa hey òun ló jálaga fún gbogbo wọn pátá tí gbẹnu sọ òun ò sì sí lọrọ ẹ nígbà tí ń bẹ ń dúníyàn ọba lamidi atanda adeyemi eleketa àwa kí gbogbo èèyàn pátá pé kú ara fẹ́ra ku ọmọ ọyọ ara níbẹ̀ ẹ̀gbọ́n ńbẹ̀ àbúrò ńbẹ̀ gbogbo wọn pátá la kí lọ́yọ̀ aláàfin o àwa gbé gbogbo kíkí ọ̀hún padà wá sọ́dọ̀ gómìnà the excellency hey
engineer Seyi Makinde Abiodun Eko Ara Feraku gbogbo egbe olorin pata to egbe won ko fuji won ki won loyo Alafin fun to ba Lamidi won Eko Ara Feraku awon egbe onilu Abdul won ki won ko Ara Feraku koda awon egbe ti won konin Islamic singer Isman ati Pisman awon na ki won o won Eko Ara Feraku awon egbe soso lori radio jo gbowo lowo ijoba iyen fibam awon na ki won ko Ara Feraku koda King Dr. Saido Supa Timbe Lameka Lowo Lowo Borin Obala Olawari ri mu won o na n ki won nu le baba awon Lamidi Adeyemi eleketa pe won ko Ara Feraku Olorun ba iwo wa lo ni dede o gbogbo eni ta ran ti pata ateni ta ran ti eh ni won ki won wi pe won ko Ara Feraku to ba Lamidi Adeyemi Alafin Oyo abanise Alhaji Abdulati eyan wa daada loyo Alafin awon na ki won ko Ara Feraku Alhaji Akibu ti gbogbo eyan mo si akede loyo Alafin a ki won ko Ara Feraku emi Layan Samu o ma kibola na mo ki gbogbo eyan kule ati tapangba ati gbogbo obi to yode ati gbogbo omo oyo ti nbe loke oku tan be ni busu tan be lari wa pe a ko Ara Feraku comrade Salon eh to ninu bi gbohun ta ti gbohun sita yi eyin na ko Ara Feraku Alukudus Music e ka BEBETO worldwide ti le se won be ni opopona Abayomi Olagoke Akowo Street e ko Ara Feraku deputy governor Ipinle Oyo e ko Ara Feraku baba yewo ko to di pa ba Lamidi ku awon oba kan ti lo Olubadan ti le Ibadan oba Sodu Akomo Adetuji Aje Ogun Koniso Come on, bounce on, come on, bounce on, la lakidi. Atoba shon, to boma shon. I want a hati jawa. Boko loba loba toku pata ewa shole kweo. Ilu a yo ne daru. Boko biki bitile yo bambe pata. Ala waba uni yo jo daru koni yo banye. Hey, shekere lo banjo ade yame atonda. Tio dide jo shekere kule jo shekere ma. Akba kwa, kule gbe, akba se. Kole gbe ani kowe kanke kowe yi o ha bi kowe yi ba ha eh Adeyemi atoda Lamidi odigba odigbere majokun majekolo gbogbo nti an ba nje pata lajule orun eh eni omo aba won je